KAN demands state of emergency, declares 3-day national mourning. The Christian Association of Nigeria, KAN, has called on the federal government to declare a state of emergency on security across the country amid escalating killings, kidnapping, terrorist attacks, and the destruction of communities. The call formed part of the resolution reached at the National Church Denominational Leaders Summit held at the National Christian Center, Abuja. Lọ́rọ̀ kan ṣá, Gbogbo Christian Association of Nigeria, KAN, both the Southerner and the Northerner, wọ́n held the meeting wọn ní ọjọ́ Tuesday yìí níjẹta ní Abuja. Wọ́n dẹ̀ wá fi ohùn ṣọ̀kan. Wọ́n sọ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kí bàbá Tinubu kí wọ́n gbọ́ràn. Kí bàbá Tinubu kàn ṣe kí ni kàn declare a state of emergency for the situation tó ṣẹlẹ̀ nínú Nigeria, especially lórí killing, the terrorists àti gbogbo kidnapping yìí. Wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní kì í ṣe pé kàn declare state of emergency nìkan. Wọ́n ní the 3 days money. Ọlọ́run ní jẹ́ ká ṣọ̀fọ̀. Kí Nàìjíríà kan wà nínú ìṣọ̀fọ̀ situation tó wà ńlẹ̀ fún ọjọ́ mẹ́ta. Ọlọ́run ní jẹ́ kí ọ̀fọ̀ báyìí èmi náà ní ṣọ̀fọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n kí àlàyé mi kó lè yé ní ẹ̀kúnrẹ́rẹ́, jọ̀ọ́ tẹ̀lé mi wá gbọ́ fídíò yìí. Yeah, I mean, so Sheon, there are lots of things in this question. Let's start with the ideology first. There is an ideological as well as logistical reason why Boko Haram started attacking schools. The first, let's remember that even the name Boko Haram means Western-styled education is forbidden in Islam, which is false. Now, Boko Haram, from the very beginning when they started their preaching in the early 2000s in Borno State, their first and major target when it comes to their violent rhetoric were schools. And then we saw them starting to attack schools. Even before the Chibok abduction, we saw dastardly attacks, gruesome attacks in places like Buniadi, where they killed 59 school children. They slaughtered 59 school children and burned some of them alive. And then we saw the Chibok kidnapping. And then we saw Dapchi, and then we saw other kidnappings, including the ones we saw in northwestern Nigeria, some of which are allied to Boko Haram, or in some of which Boko Haram was involved. So first is the ideology. But what Boko Haram also understood from the Chibok kidnapping in 2014 was that abducting school children can bring attention and can serve as a propaganda material for them. And of course, the Nigerian security forces have been saying, we are defeating Boko Haram, we have succeeded here, we have succeeded there, and there is some data showing that Boko Haram's fatality figures have fallen. What can they do to rile up sentiment? What can they do that can give them a propaganda material that will give them a golden ticket for propaganda? Attack an area of Nigeria that no one thought you can ever attack. And I think they did that for propaganda and also for them to demonstrate that they are still powerful and are able to penetrate areas we thought they may not be able to penetrate. So the second issue is propaganda. The third issue, Boko Haram also understood from the Chibok, the Dapchi and other kidnappings they were involved in, that they can make money out of school children, that they can force governments to negotiate with them, to pay them millions of dollars or pounds, as we saw in the Chibok kidnapping and other kidnappings in northeastern Nigeria. And also they saw that they can use school kidnappings to force governments to free their commanders who are in detention. That's what happened in the case of the Chibok. For example, in Chibok, credible reports say the Buhari administration paid about 3 million euros for the release of the 100 and something Chibok girls that were released. But also we know that 5 senior Boko Haram commanders were released from custody as part of the Chibok deal. And so making profit is another reason. But also let's remember that these groups are opportunistic. And the opportunity here is their ability to travel through the forest in the Kainji area into the old Oyo National Park and target a school there. Of course, it may not be unrelated to the fact that they think this is an area that people think is safe and therefore there is no security presence as in other areas of Nigeria, and therefore they launch their attack there. The final the same weapon tí wọ́n lò, tactic tí wọ́n lò ní ìgbà ayé Jonathan, òun ni wọ́n lò fún Tinubu lọ́wọ́lọ́wọ́. It's not a new thing.
It is not new anymore. Okay, ṣó fẹ́ sọ fún mi sí wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn tó wà nínú igbó, àwọn Southern Caliphate, El-Rufai Caliphate, Matawale Caliphate, Gumi Caliphate, Northern Caliphate headed by Sultan of Sokoto, wọn wà wíẹ̀ wọn mọ̀ sí gbogbo wọn náà jọ plan ẹ̀. Ọmọ ìyá mi wá kó ọmọ kúlẹ̀kúlẹ̀ nǹkan gan tó ń ṣẹlẹ̀ fún ẹ̀yin tẹ́ bá like láti gbọ́ òtítọ́ gbogbo kíní ilẹ̀ tí gbọ́ máa tún ti repeat ẹ̀ kẹ́ má bàa gbàgbé ni. Ká yóò fi ẹ̀tẹ̀ sílẹ̀ máa pa làpálàpá. Ní ìgbà ayé Jonathan regime, kí ni àwọn Southern Caliphate kí ni wọ́n ṣe? The same thing tó ń ṣe fún bàbá Tinubu náà ṣe fún Jonathan. Any head of state president tó bá ti débẹ̀, àwọn Southern Caliphate, àwọn Northern Caliphate yìí àwọn ni wọ́n rule Nigeria, tó believe pé Nigeria belongs to them. Àwọn ni wọ́n promote sharia tí wọ́n fẹ́ force sharia forcefully sí gbogbo Nigerians. Àwọn náà wà brave behind pẹ̀lú the support of Saudi Arabia. Saudi Arabia mọ̀ wọ́n kó highest grade nínú gbogbo ọ̀rọ̀ terrorism tó ṣẹlẹ̀ nínú Nigeria, believe you and me. Ẹ lè máa mọ́wọ́ Nigeria kẹ́ máa lọ Mẹ́kà kẹ́ lọ máa gbàdúrà ńbẹ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ òtítọ́ tó wà ńbẹ̀ tí gbogbo àgbáyé dẹ̀ mọ̀. Ṣùgbọ́n they have their way of playing their game. Wọ́n á sún sẹ́yìn. Irú Gumi tí wọ́n lé kúrò Saudi Arabia yẹn wọ́n mọ̀ọ́mọ̀ lé wípé káwọn èèyàn kíyà ayé kó má lè fojú sí wọn lára wípé kinní kan, bọ̀ mo fẹ́ kó mọ̀ wípé gbogbo terrorism tó ṣẹlẹ̀ nínú Nigeria kò ṣẹ̀yìn àwọn ará Saudi. Yes, they want to Islamize Nigeria by fire by thunder. Wọ́n ò dẹ̀ kọ́ how long tó máa take, wọ́n ò dẹ̀ kọ́ iye owó tó bá máa ná or anything. Headed by Sultan of Sokoto, show them wípé àrọ́mọ bàbá Sultan of Sokoto ní Usman Dan Fodio tó lóun ti conquer Nigeria ní northern part ní ayé ìgbà yẹn tó ti practice jihad tó náà ti conquer Nigeria pé territory wọn ni. So àrọ́mọdọ́mọ Usman Dan Fodio ní Sultan of Sokoto, iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe kò ló náà continue. Ọmọ tí yẹn náà bá bí èèyàn tó máa take over lẹ́yìn ẹ̀ tó máa continue, ká lè mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó máa long gan. Má jẹ́ kí wèrè kan bọ́ sọ́n láì kó máa fún ẹ ní fake news. Ẹ kú oríire, àti gbà, àti mọ̀, àti ṣe ìkéde kan, ìròyìn ayọ̀ kan. My dear, kò sí kan tó jẹ́ ìròyìn ayọ̀ kankan bí kankan tẹ́ ẹ tí ẹ bẹ̀lẹ̀ jẹ́. Tó o bá gbọ́ àlàyé máa ìwárí wípé ní ìgbà ayé Jonathan, ìgbà tí àwọn Southern Caliphate wọ́n ti máa ń kọ list bí ìjọba new president tó ń bọ̀ bó ṣe máa ṣèjọba ẹ̀. Wọ́n á ti kọ sílẹ̀ pé nǹkan yẹn protocol yẹn ló ní láti tẹ̀lé. Tó bá dé wo protocol yẹn tó máa tẹ̀lé tá fi rúùlù Nigeria, it is sharia. Sharia law complete one ni wọ́n fi rúùlù wa. Ilé ayé wa dàbí ti àwọn ti Iran. Àwọn yẹn àwọn head of state ti south wọn ò lè ṣe, even ti north gan ò lè ṣe. Àwọn gan bẹ̀rù. Wọn ò lè ṣe completely, ẹ̀rù ń bà wọ́n. Jonathan ò fẹ́ gbà fún wọn, wọ́n wá wò pé kí náà máa ṣe. Orí tí wọ́n dá àwọn boys òun náà ṣe pé àwọn terrorists ní kó má fọwọ́ kàn wọ́n, àwọn ni freedom fighter wọn. Kí ni ogun tí wọ́n jà tán ṣe ní di freedom fighter? Wọ́n ogun àwọn náà fẹ́ gbé ogun sí wa lọ́rùn, ogun tó fi ń jà wá nísìn. Òun náà ní di terrorist yẹn fún head of state. Gbogbo president tó bá ti jẹ òun náà create terrorism fún tó ṣe kó gbogbo àwọn terrorist jọ láti máa hàn wọ́n léèmọ̀ tó bá ti kọ̀ láti má lo sharia fully láti fi govern Nigeria. Wọ́n kó àwọn Chibok girls DNA eléni àìmọye lára àwọn Chibok girls ló ti di ìyàwó terrorist tán ti ń bímọ fún wọn bẹ́ẹ̀ tí wọ́n padà jáde mọ́. Okay, oríire náà báyìí nísìn ó ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo kíní yẹn tó bá ti wá rí wípé president yẹn kò fàyè gbà wọn, kò gbọ́ọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ṣé wá ti ẹ̀rẹ́lẹ̀ tí bàbá Tinubu ṣe tán stop subsidy gbogbo ọ̀nà tí àwọn Southern Caliphate àwọn ni wọ́n kó owó subsidy. Kò sọ́mọ Nàìjíríà àwa Southern kankan tó ń jẹ́ inú ẹ̀, àwọn Northern Caliphate ni wọ́n pín owó subsidy and so many other money tí wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà tó ń fi ní north tó ń pín. Àwọn ni tó bá wá rí situation tó ṣẹlẹ̀, mo fẹ́ kí gbogbo àwa south ká gbọ́n mọ́ Tinubu wa ká yé ṣọ̀tẹ̀ta láìkì jù ọ̀tẹ́ tí bá ti wá jẹ́. Mi ò ní kẹ́ má pé Tinubu, ṣé Tinubu nìkan lógun tó wà nílẹ̀? Ó ń bá wọn pò ń bẹ̀, wọ́n ń bá jagun ni. Gbogbo nǹkan tó ń bá wọn pò kò tẹ́ wọn lọ́rùn, kò ṣèfẹ́ inú wọn. Òun ni gbogbo nǹkan tí wọ́n ṣe. Tó bá ti need attention president tó wà ńbẹ̀ láti make ìjọba unbearable. Wọ́n ti mọ̀ pé kò sí rúbì kan tó ṣe ní oríire government local government ṣe máa ṣẹlẹ̀. Aráàlú ò ní fararọ, wọ́n á máa gbé ṣépè, ìlú á máa gbóná lalala bó ṣe ń ṣe yìí. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Attention government àti propaganda òun ni wọ́n fẹ́ ṣe. Èmi personally mo mọ̀, ìwọ náà dẹ̀ sì mọ̀ o.
ọ̀pọ̀lọpọ̀ yín lẹ dẹ̀ mọ̀ kíní yìí o ṣùgbọ́n ẹ kàn jẹ́ wípé ọ̀tẹ̀ ti jẹ yín ní fún àtẹ̀dọ̀ ni o bàbá ṣe ń kó fún Tinubu kí ló dé tá à ń yọ Mákindé sẹ́yìn and the rest of the governor kí ló dé tá à ń yọ senator and minister ṣebí nísìnyí gbà tó dojú ẹ̀ ṣebẹ́ rí gbogbo àwọn house of rep wa nínú house ṣebẹ́ rí wọn tó wá sọ̀rọ̀ fatafata tó sọ̀rọ̀ lálálálálá mo wá káwọ́ máyà bẹ́ẹ̀ mo wá wò wípé ibo ni gbogbo yìí wà láti yọ ọdún tá a ti pariwo ọ̀rọ̀ security yìí ìbàjẹ́ wípé báwa ṣe pariwo lẹ́yìn náà ń jẹ́ lẹ́nu tẹ́ ẹ̀ pariwo bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká gbáradì kíkì ní ìmá ṣẹlẹ̀ ikọ́ tó ṣẹlẹ̀ ìbéyè ìbá má ṣẹlẹ̀ ẹ̀yin asọ̀fẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ bọ̀ gbogbo yín ti ya odi for so many years back ní gbogbo ìgbà tó yẹ kẹdún you see your life ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ ó mọ̀ náà tẹ̀lé mi wá wo fídíò. There is a building in Abuja that most Nigerians have never heard of. It is not a government ministry. It is not a federal agency. It was not built with Nigerian taxpayers' money. It does not answer to the National Assembly, and no Nigerian official has ever been required to account for what happens inside. It was funded by the Kingdom of Saudi Arabia, and its purpose, stated plainly in its founding documents, is to propagate a specific interpretation of Islamic law across sub-Saharan Africa. That building is not unique. There are hundreds like it across northern Nigeria. Mosques, madrasas, Islamic centers, scholarship programs, judicial training institutes, a physical and institutional infrastructure that has been quietly, consistently, and deliberately constructed across Nigeria's 12 Sharia states over 4 decades. Funded from Riyadh, staffed with foreign-trained scholars, teaching a theological framework that did not originate in northern Nigeria, was not historically native to it, and arrived with an agenda that had nothing to do with the welfare of Nigerian Muslims it claimed to serve. And in 1999, when 12 Nigerian governors stood up and announced that they were replacing their state's criminal justice systems with Islamic law, the infrastructure to make that announcement mean something was already in place. The scholars were already trained, the courts were already designed, the curriculum was already written, the Hizbah model was already theorized. Saudi Arabia did not cause the 1999 Sharia expansion, but without what Saudi Arabia built in the 2 decades before it, the 1999 expansion could not have happened at the scale and speed that it did. Here is the question this investigation is going to answer. When a foreign government spends decades and billions of dollars building religious and legal infrastructure inside another sovereign nation, infrastructure that ultimately reshapes that nation's laws, radicalizes a generation of its youth, and feeds the ideological pipeline of an insurgency that has killed tens of thousands of its citizens, what do we call that? And why has the Nigerian government across 6 administrations and 25 years never once formally asked Saudi Arabia to answer for it? Ìwọ tó jẹ́ Mùsùlùmí, ó wà wí nípa nǹkan tó ṣẹlẹ̀ story. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn Saudi Arabia sórí àwọn gigantic building yẹn wọ́n ló pọ̀ ní northern part of Nigeria is about 100. Àwọn biggest building yìí Saudi Arabia ni wọ́n ṣe kíni ni wọ́n build ẹ̀ láìsí owó Nigeria government níbẹ̀. Nǹkan gan tí wọ́n practice ní inú àwọn building yìí wọ́n ní kò sí government officials àbọ̀mọ Nigeria kankan tó ń wọbẹ̀ tó mọ nǹkan tó bọ́dà láti wò pé kí náà practice inú bẹ̀. Ṣé o lísì sí gbogbo ọ̀nà tí Saudi Arabia tí wọ́n fi fẹ́ Islamize Nigeria? Saudi Arabia kó 90% inú àwọn Islamic country tó fẹ́ sọ Nigeria di Mùsùlùmí country. Tó bá sọ wípé kí gbogbo wa jẹ́ Mùsùlùmí, it's not a problem on a good day. Ṣùgbọ́n gbogbo àwọn country tó ti rí tó ti jẹ́ wípé Islamic country ibo ló ti rí tó ti ní àlàáfíà bẹ́ẹ̀ tí ò ń ṣe pé ogun náà fi gbogbo ọjọ́ wọn jà. Àwọn ọmọbìnrin wọ́n gba ayé wọn lọ́wọ́ wọn kò wáyé lé ayé ṣá. Ṣọ́kùnrin wọn náà wá gbádùn nítorí olójú nǹkan táwọn ọkùnrin gan ẹ̀yìn ọkùnrin tẹ́kọ̀ọ́ múra kankan tẹ́rọ wípé tán bá Islamize Nàìjíríà ayé bọ́ sọ́wọ́ yín ẹ̀ máa lo àwọn obìnrin àtàwọn ọmọ àdàbí ẹrú. Ṣé wọ́n fún yín náà ní full custody ayé ara yín ni torí olójú nǹkan tẹ́yìn ọkùnrin náà lè ṣe nínú Sharia country. Ẹ̀yin go free ní freedom of speech ní àlàáfíà kan lọ títí kò sí nǹkan ìgbésí ayé rere kan fẹ́yìn ọkùnrin náà. Àwọn nìkan tí wọ́n jẹ́ Caliphate nìkan ni wọ́n gbádùn ẹ̀yin gan irú kankan náà jọ ní gbogbo wájọ máa jẹ́.
tí ìlú bá wà tó jẹ́ example tó jẹ́ Islamic country tá a rí ìtẹ̀síwájú àlàáfíà ìṣerere wọn, kí ló dé tá a lè gbà wípé kí gbogbo wa jẹ́ mùsùlùmí bọ́ gbogbo ibi tá a ti rí tó ti jẹ́ mùsùlùmí country nìkan ni tó ń practice sharia ogun náà jà ní gbogbo ọjọ́. ṣé ìyẹn ni ìwọ àtẹ̀mí fẹ́ wá sọ wípé owó wa lórí tí gbogbo wa máa wá di ẹ̀sìn yìí? Saudi Arabia wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́ gan ni. Gbogbo situation tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀yìn àwọn Sultan for real. Ṣebí wọ́n ń gbé àlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ mẹ́yìn ní north. Kí ni nǹkan tí wọ́n practice inú bẹ̀ yẹn? Bàbá President Bola Ahmed Tinubu, ẹ bá mi ṣe fídíò ìkódọ́dọ̀ wọn. Ẹ gbé àwọn èèyàn yín dìde kí wọ́n investigate gbogbo àwọn building wọn náà tó 100 units ní northern part of Nigeria. Ó wà l'Abuja náà. Ẹ gbé àwọn èèyàn dìde àwọn àmì kí wọ́n wọ inú àwọn building yẹn lọ, kí ló ń ṣẹlẹ̀, kí náà kó sí inú àwọn building yẹn, kí ló ń ṣe, kí náà practice níbẹ̀, àti wípé kí ni Saudi Arabia gan wà up to tí wọ́n ṣe kọ́ gbogbo àwọn kíní yẹn. Kí ni Saudi Arabia wà up to tó ṣe sponsor Sharia by fire by thunder ní Nigeria and so on, because wọn ò fẹ́ peace inú Nigeria. Ṣòro wípé bóyá ẹ̀sìn yẹn gangan ni wọ́n wà after. Wọ́n ti wà aware wípé Nigeria is richly in solid minerals lọ́lọ́kọ̀ òjọ̀kan. It is that mineral resources tí wà tèmi ò jèrè ń bẹ̀. Òun ni wọ́n wà after, kò ń ṣe ẹ̀sìn fún ìwọ mùsùlùmí tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi. Kì í ṣe ẹ̀sìn yẹn ló gbé parí tán fẹ́ kí ó dàbí ilẹ̀ mímọ́ pé kíní kan igbá kan àwo kan. No, it is our mineral resources tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ wípé irọ́ ẹ má jẹ́ káwọn Amẹ́ríkánà kan wá dá sí torí wọ́n á wá kó. Ìdí ni wí táwọn Gumi ṣe sọ bẹ́ẹ̀ torí mineral resources ní Amẹ́ríkà máa kó. Yes, but wọn ò fẹ́ kí any other country ṣe àmọ́ pé wọ́n àwọn Islamic country wọ́n hate America gan. Wọ́n ṣàfẹ́ bring America down kí wọ́n wá build another Islamic country tó máa wà up to the standard of America. Ìwọ náà wá wo gbogbo Islamic country tó ń build. Ṣé wọ́n rí kankan build? Ṣé wọ́n rí kankan build? Nítorí ẹ̀ náà ṣe ń jà tó ṣe fẹ́ kí America kó bá wa dá sí situation tó ṣẹlẹ̀ ní Nigeria kó wá rescue wa. Wọ́n believe pé solid minerals yẹn belongs to them. Tó bá Islamize Nigeria, àwọn náà máa pàṣẹ. Àwọn náà máa yan president. And then Sultan of Sokoto wọ́n ti rí bí prime minister. Wọ́n kàn tí make it official fún gbogbo wa. Sultan of Sokoto àrọ́mọdọ́mọ Sultan of Sokoto òun ló máa darí the whole of Nigeria. Òun ni àwọn Gumi ìyẹn tọ́líà Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti mọ̀ tán ti wà wẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ para wọn kú. Wọ́n kọ̀ kí gbogbo ilẹ̀ Yorùbá kó parẹ́. Kí Sultan ṣáà ti máa jẹ prime minister. Kí gbogbo Nàìjíríà wà lọ́ndà kó wà lọ́ndà wọn. Ìyẹn lẹ fi rí àwọn Gumi set ti Ìwó tí wọ́n ṣe èrè mọ́ wa lọ́wọ́. Ìyẹn lẹ ṣe rí àwọn ajígini Gumi ajígini àrìn òhòwò ọjà. Ìyẹn lẹ ṣe rí Gumi Oríyọmí. Ìyẹn lẹ ṣe rí Gumi Shitu àti Gumi gbogbo wọn. Ẹ máa bá wa hádi Gumi mórúkọ wọn. Ọ̀run ti táṣìírí wọn, kò síbi tó fẹ́ sápamọ́ sí. Ẹni àfà tó bá ti bọ́ síta tó ti sọ̀rọ̀ pípa Gumi Lábíbù Lágbàjì. Gbogbo wọn ẹ máa pè wọ́n ní Gumi. Àjọ máa bójú ara wa jẹ́ this time around. Tí ọmọ ìyá méjì tí wọ́n bá ti bára wọn jà àbí kò fògùn gbá ọmọ ìyá ọmọ bàbá ò ní rí ẹ kó wọgbó lọ ó lọ́rọ̀ tó wà lẹ̀. Ẹ jẹ́ ká jọ bójú ara wa jẹ́ lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ kí àwọn tó ń gbéṣẹ́ fún yín kán wá rí bá ṣe ṣe ra wa kán lè mọ̀ wípé ayé tí wọ́n ti bàjẹ́. Ṣé ò ń rí àwọn àṣírí? Ṣé ò ń rí àwọn àṣírí bó ṣe ń lọ nípa Saudi? Gbogbo nǹkan tó ń hot jẹ́njẹ́ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ kò ṣẹ̀yìn Saudi Arabia. Mo kàn fẹ́ kó mọ̀ I have nothing against Islamic. Ṣé ẹ̀mí ẹ̀ ló fẹ́ dù àbí ẹ̀sìn ló fẹ́ dù? Ṣebí tẹ̀mí ẹ̀ bá wà láyé ó ló máa ṣẹ̀sìn. Ṣé àwọn tó ti pa lọ́wọ́ tẹ́rọ́rìsì ṣé wọ́n rántí pé ẹ̀sìn kan wà níbì kan? Ó jẹ́ kọ́kọ́ du ẹ̀mí ẹ̀ kó tó mọ̀ bóyá ó máa ṣẹ̀sìn. Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí ń lọ. Bẹ́ẹ̀ ni bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ́n máa kẹnu bọ̀rọ̀ mẹ́hàn ẹjẹ́ àlọ́gbọ́n nǹkan tó sọ. Tó máa fún mi láyè kí mi fèsì àwọn pípọ̀ yìí kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bọ́ra wọ́n máa kó máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sí gidi wọn kì í ṣe bọ́ra èèyàn bíi tèmi ni wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop èmi máa dárúkọ gbogbo wọn. I know that. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí kan tún ní àwọn propaganda tó lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti jí ẹgbẹ́ lókè akásá bẹ̀ yẹn o tí wọ́n jẹ́ ní kankan gbé. Wọ́n ti ń pa yẹn bẹ̀ yẹn o. Game ni politics ni because tí o bá jẹ́ politics nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ ẹ jẹ́ ká lọ bá wọn ẹni no why no
èmi fúra mi lẹ́gbẹ̀ẹ́ láwọn tèmi pé àwa máa lọ bẹ̀ wọ́n ní wọ́n yin bọ́ǹbù ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀ ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù. láwọn tó yẹ̀ṣẹ̀ kó yìí. yes ṣé ẹ báwa náà fẹ́ yin bọ́ǹbù ẹ jẹ́ káwa lọ bẹ̀ ẹ fi mi láyé kí mi lọ bẹ̀ wọ́n nílò gbàgbóyà wọ́n ní àwọn Fúlàní sọ pé tí n bá ṣe gìrìgìrì àwọn máa pa ogun àwọn tó kù yẹn tá a bá rẹ̀ ṣe gìrìgìrì tó bá pa wọ́n làwọn àlàjì kan pa wọ́n okay now no problem èmi mọ̀ pé wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá géèmù politics ni ẹ̀yin bàbá ẹ̀yin ọ̀dọ́ yẹn lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀ ẹ̀yin lẹ́ lọ́la ẹni kẹ́ mọ̀ pé ohun tó ń ṣe yẹn géèmù òṣèlú ni kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká tẹ́rọ́rìsì tó mẹ́nu gbó. wípé tó bá jẹ́ ọmọ gọ́fúnà ọmọ president tí wọ́n ti ń ṣe nǹkan nípẹ̀ ẹ jẹ́ sọ fún yín ìdí tí wọ́n ti lè ṣe ju iṣẹ́ tí wọ́n ń ṣe lọ níbi tó bá jẹ́ pé ọmọ tiwọn ló wà níbẹ̀ nǹkan táwọn òyìnbó ń pè ní collateral damage nítorí ibi tí àwọn èèyàn yẹn wà tí wọ́n bá storm wọn pẹ̀lú nǹkan tí a rí tí wọ́n ti ṣe tí wọ́n ti dúnbú èèyàn kí ló wá kù wọ́n máa fẹ́ pa àwọn eye èèyàn tí wọ́n lè pa ní. mo lọ síbẹ̀ ní ọjọ́ sátọ̀dé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò sójà àárẹ̀ àwọn sójà wọ́n pọ̀ ńbẹ̀ nǹkan tí èèyàn máa rò ní pé pẹ̀lú gbogbo àwọn sójà tó wà bí wọn ò ṣe lọ síbẹ̀ bọ̀ wọn ò lè lọ ọbẹ̀ ibi tí wọ́n mọ̀ fún wọn wà. ṣí Sunday Adéyẹmọ Ìgbòho láwọn lè lọ o wọ́n láwọn lè wọnú ibi tí àwọn pípù yẹn wà tí ẹdìyẹ òdẹ ní tọ̀ tí ìkọ̀kọ̀ òdẹ ní yingi lára gbogbo wọn tọ́kọ́ lọ tákó wọn padà wọlé láyọ̀ àtàlàfíà tí ìjọba bá fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn tọ́dẹ̀ tí wọ́n lẹ́yìn àtàràlú tó bá wá rí bẹ́ẹ̀ kí ni ìjọba Mákindé ṣì ń dúró de àti bàbá Tinubu kí ni ìjọba Mákindé ṣì ń dúró ṣe àti bàbá Tinubu ẹ bá wa pè wọ́n ẹ bá wa sọ fún wọn ẹ jẹ́ kí wọ́n pe òòṣà kí wọ́n wá dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀ kó ṣàánú nígbà tá a ti rí àwọn tán náà máa lọ àti gbóǹsìn lóòótọ́ ẹ ti gbọ́ lẹ́nu bàbá Ṣọ̀ún wípé àwọn náà ń lọ káàkiri àwọn sójà gbogbo everybody wà bẹ́ẹ̀ ṣùgbọ́n wọn ò lè fi agídí kó wọn jáde torí wọ́n lè pa gbogbo wọn tabade ní ká kówó sílẹ̀ àti gbogbo nǹkan tó dìmáàdì fún àti establish wọn sílẹ̀ Yorùbá nìyẹn ẹ̀mí gbogbo yín ò dè mọ́ finally ẹ ti rí gbogbo bó ṣe ń lọ ní Àkúrẹ́ léni báyìí ṣé èní àbí lánàá wọ́n ní wọ́n gbúròó pé bandit ó ti fẹ́ wọ school kan gbogbo àwọn student tó kú oníkálukú yaya lọlé àbí káwọn ọmọ gan tẹ̀ jókòó sínú ilé níbi tá a bá dé ẹ̀yin ìyá ṣé nǹkan ṣe yín ni ṣé ọ̀rọ̀ òye yín ni wáyé tẹ́ ṣì ń jẹ́ káwọn ọmọ máa lọ sí school níbi tí ọ̀rọ̀ dé dúró títí dìgbà tó máa kó àwọn ọmọ tó wà lọ́yọ̀ọ́ ẹ má relent ẹ̀yin abiyamọ ẹ̀ tí ì bọ́ síta fídíò tí ó yìí tẹ̀ mí lọ́wọ́ àgàgà ní Lagos State ṣe lẹ́yìn ìyá tẹ́ bọ́ síta tẹ́ gbé placard tẹ́ lọ́ tọrọ 200 kan bá yín increase sí 500 naira ní APC tí yín ti bàjẹ́ ayé yín ti run gbogbo yín tẹ́ wà bẹ̀ yẹn ẹ wáyé wá jẹ wọn mọ́ àánú àwọn ọmọ yín ló ṣe mí mo máa ṣe fídíò yẹn máa gbé píṣọ̀ yín jáde fídíò yín jáde máa pariwo gbogbo ọmọ tó bá ní ìyá ẹ̀ kó wá dá ìyá ẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó bá ti ní ìyá bẹ́ẹ̀ kó lè mọ̀ pé ìyá tó orísun ogun ayé tí ò jẹ́ kó dé èèyàn láyé òun nìyá yẹn àwa abiyamọ ló yẹ ká gbàgbóró kan bí àwọn kan bá ṣe ń wọ́ lọ káwọn míì máa wọ́ padà títí tí ká jókòó sọ́run gbogbo àwọn ìjọba especially gbogbo àwọn gọ́fúnà wa ká fi wọ́n làkàlàkà kí òkun ẹ̀mí wọn kó fẹ́ já kán dijú kán má lè sùn kán lè mọ̀ lọ́rọ̀ wípé our life matters ṣùgbọ́n ẹ̀yin àbíyamọ ṣẹlẹ̀ dákẹ́ àwọn stúdẹ̀ntì àwọn kọ̀ọ̀kan ni wọ́n jáde gbogbo yín ìyá lájà gbogbo yín tẹ̀ta ọjà láàrin ọjà gbogbo yín ti ṣòfò dànù bọ́ síta àárí yín ẹ̀yin ìyá lájà olórí burúkú ìyá lájà ọ̀ràn ẹ̀yin ìyá ló fọ́ ọmọ àlè a máa fẹ́ pé payín ni níbi tí ọ̀rọ̀ dé dúró níwọ̀n ìgbà ibi tí àwọn ọmọ yẹn bá ṣì wà ń bẹ̀ tí ẹ̀ ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe èmi dára màá máa gbé yín ṣépè lójoojúmọ́ màá máa gbé yín ré ṣẹlẹ̀ ẹlẹ́ranko ẹ ti ya wèrè mọ́ra yín lọ́wọ́ ẹ jẹ́ ká rí yín nípa sípẹ̀ lákẹ́tẹ̀ orí burúkú ayé yín máa bàjẹ́ ẹ̀yin olóburúkú wọ̀nyí ìjẹ́ mọ̀ wípé Mákindé ṣàǹfẹ̀mí wá ṣòfò ṣàǹfẹ̀mí wá tàfàlà òkè nísìnyí
Fayose tó ti bá síta ó ní Tinubu will not fly from Abuja to solve Oyo's insecurity problem. Ó tán báyìí. He said, I stand by what I said about Governor Makinde. Before you get to Abuja, you will get to the local government, local and state government. The governor of Oyo can't say he is not collecting allocation, and there is no governor while on the seat that never had issue of kidnapping or security challenges. The first step is for the local government to escalate to the governor. No president will fly from Abuja to your state. It is the governor that will take the first step, and when it is beyond you, then you call for an intervention of the federal government. The first question, tí Fayose wá bí Makinde bẹ́ẹ̀ ni wípé, the first question I feel we should ask is that, as a governor, did Makinde contact or escalate this problem to the president at all? Yes, it is in the public domain, but if you need help, you have to call in the available. On the issue of kidnapping, no president will wish his citizens to be kidnapped, and it is not today that abduction started in Nigeria. It is from kidnapping that they killed Igbo's mother. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun náà ni ẹ̀mí ìyá Ìgbòho tó lọ sí ní ìgbà tí Ìgbòho bọ́ síta tó ń pariwo wípé ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá dá sí wa a máa gbé fún yín látẹ̀yìn. Ọ̀ọ́ni tí ẹ̀ bá jẹ́ wa ní òó tẹ fẹ́ kí àwọn tẹ́rọ́rìsì kan pa àwọn aráàlú nílẹ̀ Kóòtù Àjíire, àwa náà a máa gbẹ̀mí yín. Ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde lọ́dún náà lọ́ọ̀ nìyẹn tí kò yé ẹ̀yin aráàlú tẹ́ ẹ̀ ń gbèjà à ń jà fún yín, ẹ̀yin tún ń gbèjà ẹ̀ tún kọjú ìjà sí wa. Náà ó ti dojú ẹ̀ sí gbàgbà ti dẹkùn. Ìjọgbọ́n nǹkan tí Fayose sọ bí Gọ́vnà Mákindé ní gbogbo bí ọ̀rọ̀ ṣe le tó kò tí ì pé President Bọ́lá Ahmed Tinubu láti sọ fún wọn yí pé my president o, ọ̀gá mi o, tí mo wà lábẹ́ wọn o, ẹ̀yin ni federal o, èmi ni state o, ẹjọ́ wọn ti nǹkan bẹ́ẹ̀ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ ní sàkání mi o. Ṣé ẹ rí Gbajabiamila Nuri Bado àtàwọn tán lọ sí Oríire local government, ẹ rí wípé wọn ò gbà tọ̀dọ̀ Mákindé. Ìdí ni wípé Mákindé ò fi tó president létí pé nǹkan ṣẹlẹ̀ out of wípé bàbá sympathize fún empathy tiwọn lórí situation tó wà nílẹ̀ làwọn fi gbé àwọn yẹn dìde pé kán lọ bẹ̀. Ṣùgbọ́n gọ́vnà kò sọ̀rọ̀ kò ké gbàjarè sí federal o wípé òun nídìí ìrànlọ́wọ́, òun nídìí support against nǹkan tó ń ṣẹlẹ̀ o, kò béèrè fún federal support o. Òun dẹ̀ tún rèé.